àṣírí ti tú àṣírí ti tú àṣírí ti tú ẹ wá gbọ́ àṣírí tó tú ayé lè ẹ wá gbọ́ àwọn èèyàn tó ṣe wípé wọ́n ní ọwọ́ nínú ìjínigbé àwọn ènìyàn lórílẹ̀‐èdè tí a wà yìí. Àṣírí àwọn èèyàn ti tú o lórí prógráàmù Sọ́kọ̀wá lórí rédíò Àgídìgbò. Òun ni wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí tí máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ dé òpin kẹ́ ẹ wá gbọ́ bí àwọn èèyàn bí wọ́n ṣe tú àṣírí àwọn èèyàn tó ṣe wípé wọ́n ní ọwọ́ kan tàbí kejì nínú ìjínigbé èyí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa tá a wà nú èyí. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ darapọ̀ ká jọ gbọ́ ètò yìí láti bẹ̀rẹ̀ dé òpin. Tó bá jẹ́ wà kọ́ọ̀dé tẹ̀yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí máa rọ̀ yín ni máa bẹ̀ yín. Ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò, ẹ bá wa share, kẹsì bá wa comment. Ẹ jẹ́ ká mẹ́rin gba yín tẹ bá rò lórí fọ́nrán tí ẹ fẹ́ wò yìí. Wọ́n ti fi orúkọ àwọn kan léde. Yes. Tí ìgbà tí ìròyìn yẹn tẹ̀ mí lọ́wọ́, mo ń wò pé só jẹ́ bẹ́ẹ̀ àbí kò jẹ́ bẹ́ẹ̀. Mo wá wò dáadáa, mo wá rí pé ó súnmọ́ kó jẹ́ bẹ́ẹ̀. Láwọn àwọn orúkọ tí wọ́n fi léde nígbà táwọn ń ṣe Nigeria government names 15 terrorism financier. Ara wọn Tukwu Mamu, Yusuf Ghazali, Muhammad Sani, Abubakar Muhammadu, Salamudin Hassan, Adamu Isaac. Mo ń wá orúkọ Yorùbá láàrin gbogbo wọn ìrìn mo ń wá orúkọ ọmọ yìí ìrìn. Wọ́n tún wá mẹ́ńsì orúkọ àwọn Burundi change and firm, àwọn tó ń ṣe pàṣípààrọ̀ owó táwọn náà tún fowó ṣèrànlọ́wọ́ fún àwọn agbésùmọ̀mí. Gbóná gbà wọ́n yín jáde. Adáwọ̀ sàn ìjẹta nìyẹn tí níṣì ẹ wọlé. Mo wá kó èrè àwọn ọ̀rẹ́ mi tó ń sọ̀rọ̀ yẹn pé ìkànnì wa reply mi pé àwọn orúkọ tí mo rí gangan ó ti jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí. Take for instance Tukwu Mamu, orúkọ ẹ̀ ti jáde since as one of the financier. Yusuf Ghazali ó ti jáde since, but ìjẹ́ wọ́n arrest wọn ṣé wọ́n prosecute wọn àgbọ̀n kankan nípa ẹ̀. Now news ti jáde báwọn Burundi change kan wọ́n ń ṣèrànlọ́wọ́ owó fáwọn agbésùmọ̀mí. Now mo wá bẹ̀rẹ̀ sí ń wo ṣàkó pé torúkọ bá jáde bí eléyìí a terrorist financier is a criminal suspect. Kò sóhun tí ó rújú ń bẹ̀. A criminal suspect ó yẹ kí wọ́n ti arrest ẹ̀ kí wọ́n sì àárẹ̀ ẹ̀ sí court láti lọ jẹ́ ẹjọ́ pé kí ni ó ń fi owó gbọ́ bùkátà àbí ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí. Now ọwọ́ ní pé national assembly kó wọ́n kó wọ́n forúkọ léde orúkọ tí ń jáde national assembly ò gbọ́dọ̀ pè lọ́rọ̀ pé àwọn òǹkó Tukwu Mamu wà lára àwọn tó ń finance Boko Haram terrorist. Àwọn major delays wọ́n ti ń kọ editorial report lórí àwọn financial of terrorism. Wọ́n àìjí national assembly a máa pretend bẹ́ẹ̀ ni pé àwọn àkọ́rọ̀ after wọ́n ń gba paper allowance, all this allowance tí wọ́n ń gbà ṣé kò ṣiṣẹ́ ni. And one of the duty wọn ni pé kí wọ́n wà current pẹ̀lú nǹkan tó ń lọ nílùú. Away from that, before kò rí pé wọ́n request fún monabosi wà nínú request yìí nínú nǹkan tí wọ́n demand fún èyí tí UAE United Arab Emirates send sí wọn. sílẹ̀ gbọ́n aṣòfin. sí Nigeria government. Okay. Although Lagos Asòfin is their government institution ni wọ́n tí wọ́n send sí wọn tí wọ́n confit wọn lọ́hùn tí wọ́n jẹ̀bi ọ̀sùn lọ́hùn kí Nigeria government ṣe sí wọn. After all 6 of them ni wọ́n sì gbé over $785,000 lówó tí wọ́n ká mọ́ wọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùmọ̀mí tí UAE gbé tí UAE dákọ̀ wọn. The point is this, ibo wọn gbọ́dọ̀ wọn dé because láìpẹ́ mọ̀ ń gbọ́ pé wọ́n fẹ́ wọ́n ti declare wọ́n ti sign bill death sentence fáwọn kidnappers and the rest of them and terrorists, of which kudos to them mo kí wọn, that is excellent. But my own point is that kò lè bring lasting solution. Death penalty ọjà but kò lè wú ìgbésùmọ̀mí tí gbogbo because terrorist tẹ̀tẹ̀lẹ̀ náà
wọ́n kò lè retí ikú èyàn fi kú halẹ̀ fẹ́tẹ́fẹ́ kú. kìmí tí ìfẹ́ gbé débẹ̀ ẹ̀ ti gbé débẹ̀ wọ́n ní àwọn tí wọ́n bá ti ká ajé wà bàjẹ́ wípé ó jẹ́ alábọ̀dé ó jẹ́ ajínigbé ìwọ ló lọ ń gbé n tó ń ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ àwọn elétò ààbò wa ló lọ ń rò fáwọn ọ̀táǹtà gbogbo àwọn irú nǹkan báwọn àwọn ọ̀daràn bẹ́ẹ̀ wọ́n ti categorize àwọn náà pé capital punishment ni dájọ́ òkú. now agbègbè kan nínú law ní aiding and abetting ìtúbi tí wọ́n ń bọ̀ ọ̀rọ̀ nìyẹn aiding and abetting definitely ìtumọ̀ ẹ̀ ni pé ó jẹ́ agbódegbà ó jẹ́ òkómi ẹran dà sílé ẹṣin òṣòrùn wájú pọ̀mọ́tìpàkọ́ òtúkà àbáṣarè jẹ́ tẹ́gbẹ́ wọ́n ló ń sojú ayé àdáni kò sékú kò sẹ́yẹ ni tó bá fi lè bá definitely ìdájọ́ kú ni fine and good àwọn tó wà nínú ilé ìgbìmọ̀ asòfin máa sì máa sọ tí wọ́n ń pàṣẹ òfin yẹn káwọn náà kọ́ wẹra wọn mọ́ ṣé a lè sọ pé the entire àwọn member board chamber láàárín àwọn tó ń ṣe àtìlẹyìn fún Ìgbésùnmọ̀mí láàrin wọn pẹ̀lú owó kí wọ́n kọ́ ṣe àtúnṣe àti àgbéyẹ̀wò láàrin ilé ìgbìmọ̀ asòfin méjèèjì èyíkéyìí nínú wa ń bí tó bá ń ṣe àtìlẹyìn fún Ìgbésùnmọ̀mí kó mọ̀ pé ẹsẹ̀ ń mì níbí bíkọ́ ẹ̀ lè mọ́ ṣe òfin tẹ́pẹ́ yìí dẹ́ ṣe òfin náà ara yín ò mọ́ màá mú evidence kan wá the current governor ní Benue State okay ìgbà tó rí pé wàhálà Ìgbésùnmọ̀mí pọ̀ ní Benue ó set up panel of inquiry kí ló ń fa gbogbo wàhálà yìí kí ló bí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Makurdi and the rest then nígbà náà lọ president Bọ́lá Tinubu pay visit sí Benue State ṣùgbọ́n wọn ò débi tí wàhálà ti ṣẹlẹ̀ gangan kí mọ́ digress a little bit kí mọ́ kó lọ́wọ́ tí mo ń sọ̀rọ̀ gbà tí panel of inquiry ó parí iṣẹ́ ìwádìí wọn tí wọ́n gbé àbọ̀ iṣẹ́ ìwádìí jáde ok wọ́n name àwọn prominent senators l'Abuja nínú àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn reverend ẹgbẹ́ ó wá sí Channel television ó sọ̀rọ̀ ń bẹ̀ ó ní pé ọwọ́ òun ó kú o because gbà tí panel of inquiry gbé àbọ̀wádìí dìde nǹkan tó ń rí níbẹ̀ ni pé àwọn asòfin l'Abuja wọ́n ń ṣàtìlẹ́yìn fún Ìgbésùnmọ̀mí ó pass report sí federal government ibẹ̀ mo gbọ́ wọn the next man gbọ́ ni pé àwọn kan bẹ̀rẹ̀ sí issue threat pé first time tí ó ṣe mọ́ nìyẹn the point is this Nigerian government already wò ṣetán láti fi ẹ̀yìn Ìgbésùnmọ̀mí balẹ̀. àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin làwọn ti ṣetán pé ara iṣẹ́ ara bí tàbí kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé àwọn tó jẹ́ financial fún àwọn Agbésùnmọ̀mí yìí tó ń fowó ṣèrànwọ́ fún wọn tó ń jẹ́ agbódegbà fún wọn tó ń gbéròyìn fún wọn ẹ jẹ́ àmọ́ bá ṣe forúkọ wọn léde ẹ ṣe public kẹ́ forúkọ wọn síta kẹ́ ṣe kẹ́ fẹ́ lójú sí gbòòrò ayé nítòsọ́nù wọn ní tẹ́ bá tó wá ṣèyún tẹ́ ẹ já prosecute wọn. ní àwọn àmọ́ ọgbọ́ àní mo kí wọn mo gbọ́ bí mo má kí wọn mi o for the step tí wọ́n take kudos to them excellent step. kùndùsì fún wọn. but kí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nínú ilé láàrin ara wọn o lè máa treat sickness okay ten tó ń túnṣe náà sí tẹ́pọ̀ náà not the same sickness the first thing ni pé kókó treat ara ẹ̀ ná kó tó de treat ẹlòmíì. ẹ̀kọ́ mi dẹ̀ Ọmọlólú ṣé ẹ̀rọ wípé tó bá sọ pé kí wọ́n néèmù wọn kí wọ́n sọ orúkọ kí wọ́n pè wọ́n lóko tí wọ́n jẹ́ gangan láì ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ wọn ò lè mọ̀ nà kásíra wọn nílé ìgbìmọ̀ aṣòfin àwọn tí wọ́n ṣèwádìí tí wọ́n fi okọ̀ yẹn síta tí wọ́n mọ̀ pé ó yẹ kí wọ́n fi okọ̀ yẹn síta tí wọ́n ń bá wípé kán gbókọ̀ wọn síta yẹn wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tó fi lé ní ẹjẹ́ agbókọ̀ wọn síta káfẹ́ lójú sí gbòòrò ayé definitely wọ́n mọ̀ pé wọ́n ti mọ̀ wọ́n tàbí ó ti wà lọ́wọ́ wọn tàbí nǹkan tó ń finance terrorism. wọ́n mọ̀ wọ́n. somebody èèyàn dìde pé ẹ fi ó kọ àwọn èèyàn tó ibi tá a ti lè kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ ìṣòro tó ń bá wa nídìí ọ̀rọ̀ ètò ààbò yìí ni pé ẹjẹ́ àgbẹ̀ ó kọ àwọn tí wọ́n ń fìnánsì terrorism ẹjẹ́ àgbẹ̀ síta o for you to come out to say that ó túmọ̀ sí wípé yálà ẹ ti gbọ́ròyìn pé bóyá wọ́n fún wọn lórúkọ kan tàbí kẹ́ ti ní orúkọ kan lọ́wọ́. so ò ti ríbi tí ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀lẹ̀ láti wà nínú ọ̀rọ̀ tó ń sọ sí jẹ́kí rẹ̀.
àjọ tó ń ṣe àkọsílẹ̀ iye òǹkà pẹ̀lú àjọṣepọ̀ àjọ UNICEF wọ́n ṣàgbékalẹ̀ òǹkà dátà fún gbogbo àwọn ènìyàn pátá lórílẹ̀‐èdè Nàìjíríà. ìyẹn data collection exercise for Nigeria multiple indicator cluster survey mix 7 èyí tó wáyé láìpẹ́ yìí níbi tí wọ́n ti ń ṣètò ìdánilẹ́kọ̀ọ́ àti ìfọ̀rọ̀wérọ̀ fáwọn ènìyàn pẹ̀lú káàdì ìdánimọ̀ ẹnìkọ̀ọ̀kan. ni wọn yóò ṣe àbẹ̀wò sáwọn tí wọ́n ti yàn lójúnà àti gba àwọn ìròyìn kọ̀ọ̀kan èyí tí yóò wúlò láti ṣe àwọn òfin àti láti mọ̀ bí àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà pàápàá jùlọ àwọn obìnrin àti ọmọdé ṣe wà lálàáfíà sí. ètò àkọsílẹ̀ àti òǹkà yìí ni yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ kẹta oṣù kejìlá sí oṣù kẹta ọdún 2026. wọ́n wá gbóríyìn fún àwọn èèyàn fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn tí wọ́n ṣe lásìkò ètò náà. ni wọ́n tún rọ àwọn èèyàn ìlú láti túbọ̀ ṣàtìlẹ́yìn fún ìfọwọ́sowọ́pọ̀ fún àjọ ọ̀hún lásìkò ètò náà. ló ní ipa rere láti kó nínú àṣeyọrí ètò náà. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè ọ̀gbẹ́ni Ìlútidé sórí nọ́mbà yìí 09050135981 tàbí ọ̀gbẹ́ni Henry sórí 07025. ṣé wọ́n mọ̀ pé nígbà tí ẹ bá ní kí olè àti ọdẹ wọ́n pàdé ọdẹ wa ń sọ fún olè wípé à ń ṣèpàdé lọ́wọ́ nínú abà o wọ́n gbọ́ o ìpadà sí ń ṣe yìí kò sí lẹ́yìn ìwọ lágbájá o tó ń dààmú abà yìí o. sọmọ ara rí tẹ́lẹ̀ ni. olè àti ọdẹ kí ló lè kí ló dẹ. wọ́n ní relationship. wọ́n gbọ́ o. mutual relationship wà láàrin wọn. kọ́ díà gidi. ó wọ́n ń sọ fún olè wípé mò ń lọ lé baálẹ̀ báyìí o gbogbo táwọn lọ sọ́ńbẹ̀ ọ̀rọ̀ àgùntàn àti pẹ́pẹ́yẹ tó sọnù igbó ló sì gbé sọnù kó wọ́n ló gbé but àjọ mi bá a ṣe ń pè ní o ọdẹ ń sọ fún olè bẹ́ẹ̀ wọ́n sì ń wọ́ kiri o bó o là ṣe fẹ́ rìn tó bá fi lè tẹ̀ ọ́ ọwọ́ tèmi náà o èmi ọdẹ o tó bá fi lè tẹ̀ olè tó ń jẹ́ àgùntàn pẹ́pẹ́yẹ ewúrẹ́ inú àbàgbé ṣé olè ò ní jẹ́wọ́ pé kẹ́ ẹ tó pa òun ọdẹ tẹ́ ẹgbàá náà òun náà ń gbà ń bẹ̀ pẹ́lá ni oníbò láṣẹ dì í ó ní ìwọ ọdẹ náà lọ́ọ́ gbà wọn o sọ̀rọ̀ pé gbogbo tẹ́ bá sọ ní ilé baálẹ̀ ó mọ jẹ́ kó mọ gbọ́ o ibi tó yẹ kó mọ sálọ wọ́n sálọ bẹ̀ ìgbà tí wọ́n ṣèpàdé ẹ̀ tán tí wọ́n délé baálẹ̀ àwọn òjòyè jókòó wọ́n pẹ̀lẹ́ náà jókòó pé ọ̀rọ̀ tó lọ nínú àbá yìí o bó o la ṣe fẹ́ ṣe sí sóòsì mọ̀ wípé wọ́n jọ ń jíròrò ẹni tó mọ̀ pé òun ara àwọn ọ̀mọ́ ipò òun wà guilty of aiding and abetting òun náà wà níjókòó níwájú baálẹ̀ ìlú ọwọ́ náà bẹ́ẹ̀ àmọ́ ìmú wọn ni mọ̀mọ́ tí màá fi wọ́n lẹ̀ tí ọwọ́ mi ò fi tẹ̀ ẹ mọ̀ pé ọwọ́ àwọn tí ọwọ́ ẹni tó ń ṣèlú tó ń ṣe àbà náà lè sọ̀rọ̀ sí the first ni wípé ìjókòó yẹn náà wọ́n á kó wáǹdè pé ìjà àrí alábọ̀dé nínú wa ń bí tó ń gbàbọ̀dé fún àbá yìí ìdí ọ̀rọ̀ mi nìyẹn tẹ́ ẹ bá ń ṣe òfin tẹ́ ẹ ń ṣe àtìlẹ́yìn tírú panel of inquiry gọ́fúnà Ayata àti Benue State jáde tó sì mú list irú list tí wọ́n jáde nínú recommendation ẹ̀ fún wọn pass National Assembly pé orúkọ ta ní níbí ó ní gọ́fúnà Ayata dákọ nínú panel of inquiry ẹ̀ oh yes kí wọ́n sì mention nílé lápẹ́dá panel tí Benue State governor don set up àbọ̀wádìí ẹ̀ ó dákọ̀ rẹ̀ o pé òun wà lára àwọn tó ń sátìlẹ́yìn fún Agbesunmomi o dídé kí gbogbo ayé rí ọ ẹ wá ṣèyẹ ẹ wá ń pass jẹ penalty ẹ ń pass kínní ẹ tán gbogbo ẹ ǹkẹ́. but ọ̀kan náà wọ́n jẹ̀ wọ́n ní whoever that is caught should face the wrath of the law. The lawmakers are the lawmakers are the ones to instigate and name them. It's not possible. Their responsibility should stop at making the law, and if any one of them is found to be culprit, the law enforcement should do their job. I think I want to be on the same page with the man Ọ̀kanláwọn Ajebola torí pé iṣẹ́ tá fún àwọn lawmakers iṣẹ́ mẹ́ta náà ni the last one ni oversight function tó bá ṣe pé lára oversight function àwọn fẹ́ extend ẹ̀ la lè sọ pé even tó send the list sí wọn it is not within their purview to announce the name of those tí wọ́n bá mọ̀ pé wọ́n sponsor tàwọn jẹ́ financier
terrorism bó ẹ jẹ́ ká wo báyìí tí nàìjíríà bá gbé ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì wa bá ṣe tán bá gbé ìgbésẹ̀ lórí wípé àwọn tó ń ṣe agbódegbà fún wọn aid and abetting tán dẹ̀ náwó yẹn wọ́n bá ready láti publish orúkọ wọn síta kíní yẹn máa ran ìlú ìlọ́wọ́ láti tètè dẹ́kun ìgbésùnmọ̀mí but ó difficult fún ìjọba láti ṣe ẹni tí a bá rúlù ní nàìjíríà èèyàn gbọ́dọ̀ ní psycho díẹ̀ mi fẹ́ lo body word ẹ ṣáàjẹ́ lo psycho èèyàn gbọ́dọ̀ ní psycho díẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó ṣe tán láti mọ́ mind pé àwọn fóòtì mi ní second term tàbí kó yọ ọ̀rọ̀ second term kúrò kó bá lè ríṣẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ó lè difficult fún aláṣẹ which is the executive arm of government láti lè mention orúkọ àwọn yẹn wọ́n lè ní lọ́wọ́ like Kọ́mọdọ́mọlúlú has said mo gbà pé lótìtọ́ orúkọ ti wà lọ́wọ́ because n tí èmi tí mo wà ní studio bá lè gbọ́n pa máàmù tí mo lè gbọ́ nípa àwọn míì mélòó láwọn tó wà lókè bẹ́ẹ̀ wọ́n á ti mú orúkọ wọn lọ́wọ́ but àti ká orúkọ yẹn jáde lè nira báyìí torí pé wọ́n wá second term ó dẹ̀ ní reason ẹni tẹ́ bá mention orúkọ rẹ̀ ó lè ṣe lẹ́yìn lè ní large number of people tó lè cast forty so tẹ́ bá wá lè sẹ́yìn wọn ní lè rí ìbò yẹn mọ́ nítorí ìbò yẹn wọn ní fẹ́ mention torí ìbò ẹ̀yin ìsolóṣèlú torí ìbò gbólóṣèlú kí lè jẹ́ láti justify báyìí. gbólóṣèlú ṣe máa ronú nìyẹn ni òní jẹ́ kán mention orúkọ yẹn láéláé àbá àmọ́ sọ̀rọ̀ lọ títí wọn ní mention at their own convenient time ni wọ́n tó mention orúkọ kì í ṣe gbàtà fẹ́ dìbò 2027 yìí. àwọn senator ti ní kí wọ́n mention àwọn rep ti ní kí wọ́n mention. rep ní ẹ mention senator ní kan mention ọ̀rọ̀ orí ahọ́n ni nínú ọ̀rọ̀ tí Kọ́mọdọ́mọlúlú sọ àti ìwádìí tí wọ́n ṣe ní Benue àwọn senator wà lára àwọn tí wọ́n ń sọ they will never mention that Espirido kan ò ní jẹ́ kẹ́ mention rẹ̀ ṣẹ́ni tó máa ṣẹlẹ̀ ní. fún àrùn tí Espirido kọ gbà tí wọ́n ní kí wọ́n mention rẹ̀. ìbọ̀rù ṣé ó ṣe sọ pé kán mention ọ̀rọ̀ kidnapping tó bá gbẹ̀yàn ìyìnbọn pa wọ́n ṣe sọ ìtí mo sọ ni pé olóṣèlú wọ́n lóòótọ́ sí nǹkan tán sọ jáde lẹ́nu ìtàràlú fẹ́ nìyẹn lóòótọ́ pé ẹni tẹ́ bá ká mọ́ di ìwà àbàjẹ́ báyìí ni kẹ́ ṣe ṣùgbọ́n olóṣèlú tó retí second term wọn ní dákọ̀ ẹ̀ priority wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé báwo làwọn ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì like mo ń sọ bí ìjọ kan mo ní lọ́dọ̀ tiwa 2027 dàbí 10 years lọ́dọ̀ tiwa àárọ̀ ọ̀la ni wọn àti ìsọ pé kán sísọ lójú egun kán mọ campaign ṣáà ti rí mọ́tò tó fly nígboro tí kálukú ti ẹ̀ ń blast zone mọ́tò or in the name of wípé wọ́n fẹ́ contest election so àwọn ò ní ìró bẹ́ẹ̀ bó tó dáa jù láyé kan ṣe tó lẹ́tọ̀ọ́ jù ní pé kẹ́kàrúkọ àwọn tẹ́ ẹ ti mú tẹ́ ẹ ti mọ̀ pé lágbájá báyìí ló wà nídìí ọ̀rọ̀ but in the name of second term would they do such a thing including the National Assembly tó sọ̀rọ̀ jáde ẹ̀ mọ̀ pọ̀rọ̀ orí ara náà sọ so DSS kan ò lè sọ pé àwọn ò lórúkọ lọ́dọ̀ wọ́n ní lọ́wọ́ wọ́n ti mọ àwọn tó ń ṣe é wọ́n mọ̀ pé nínú àwọn tó ń dìtà ní ọ̀rọ̀ òfin ní Nàìjíríà wà nínú àwọn tó ń kówó lẹ̀ l'Agbesunmomi and many bẹ́ẹ̀ lọ tó ṣe pé wọ́n ní permit me to say developed countries America ni o France ni UK ni o all of the rest wọ́n lè ti ṣiṣẹ́ ìwádìí gan tá a ní mọ̀ tọ́dẹ̀ ti lórúkọ lọ́wọ́. And for outside the enclave of Nigeria there are nations tó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí ṣùgbọ́n kò tí ì lè ṣe é sọ fún Nigerian government ibi tí wọ́n sọ ní òfin wà ní Nàìjíríà pẹ́ni tó bá kówó jẹ nǹkan báyìí ní kẹ́ṣe ìgbà tí wọ́n dájọ́ ìbò rí ní Nàìjíríà wọ́n ní kò jẹ̀bi ìlú èbó ló ti lọ ṣẹ̀wọ̀n. arákùnrin tọmọ Nàìjíríà lọ bẹ̀bẹ̀ fún jọ ní Ike Ìkérèmàdù kó bá ṣe pé Nàìjíríà ló bá ti ń tra ẹjọ́ rẹ̀ ni wọ́n ní kò jẹ̀bi pé kó máa lọ lé lórí ọ̀rọ̀ kidney síbẹ̀ ni pé gọ́ọ̀mẹ̀ntì wa gbégbé sẹ́ńjọ́ ní láti lọ bẹ àwọn òyìnbó pé kẹjọ kan bá wọn fi sílẹ̀ that one is telling you the level of corruption is so endemic in our system so wọ́n mọ àwọn tó ń ṣe ṣùgbọ́n wọn lè mention orúkọ because of second term. ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn náà gbọ́ yín. bẹ́ẹ̀ni tí wọ́n bá desire láti mention wọn kan.
tó tí ì ṣe doctored list tí wọ́n gbé jáde why not. Why you pessimistic? irọ́ kì í ṣe bẹ́ẹ̀ èmi fi wo látẹ̀yìn wá history Nàìjíríà. kí ló tẹ̀ lè trust tẹ̀ lè nígbàgbọ́ tẹ̀ lè gbọ́ ọ̀rọ̀ wọn fọ ọ̀rọ̀ wọn. máa cite example kan when. kọ́ mi fẹ́ mi ẹ máa gbọ́ tí wọ́n bá sọ pé báyìí kí ló tẹ̀ lè jẹ́ ká discuss lórí báyìí tí wọ́n sọ yẹn tẹ́ ẹ jẹ́ pé báyìí tí wọ́n sọ yẹn ẹ ṣáà máa dúró lórí pé kò lè jẹ́ bẹ́ẹ̀. torí pé rọ ni kí ló tẹ̀ when Chief Bola Ige was assassinated wọ́n gbé ẹnìkan jáde lórí network news kò sí tán ìwé mọ́ lẹ́nu tán wọ́n láwọn ti rẹ́ni tó pa tá a lé ní ìyẹn dòní. Nàìjíríà lélẹ́yìí ni wọ́n ti bàbá ti kí ọmọ ká àárọ̀ ni o wọ́n jọ mọ́ọ̀gì lọ́wọ́ wá sí wọn pé bàbá ẹ̀ ká lé iṣẹ́ tí wọ́n wọlé pẹ̀lú mi bẹ́ẹ̀ láàárọ̀ tí wọ́n mú ògì àti mọ́mẹ́lọ ẹ̀ẹ́dẹ̀ẹ́dì tó mọ́ mọ́ kí bàbá pé dádì ẹ̀ ká lé. bóyá kò sí ta bóyá ìdíje pé bóyá kò mọ̀ so nǹkan tí mò ń fà lọ pé ògì àti mọ́mẹ́ làwọn fẹ́ fi sóúnjẹ rẹ. àlóòótọ́ yẹn lọ́wọ́ báyìí ìgbà tó tọ́ yìí lè jáde after second time tí kálukú bá gba election wọlé tán wọ́n lè fò wọ́n lè mention anybody but for now kò ṣe mention kódà nínú àwọn tán mention tó bá jẹ́ kan lára àwọn tó gbówó kalẹ̀ fún olóṣèlú kan láti contest wọ́n á doctor list yẹn. níjọ́ kan chairman sọ̀rọ̀ nbí nígbà tí wọ́n parade àwọn kan ní àkóṣàṣà àwọn yẹn ni wọ́n parade lóòótọ́ so dá ibi tá a bára wa níṣẹ́ ibi tá a bára wa lọ́wọ́ ni pé truthfulness will prevail ní Nàìjíríà righteousness exalt a nation tó bá fẹ́ kí righteousness exalt ara rẹ̀ ìní à ń sòótọ́ à ń sòdodo gọ́ọ̀mẹ̀ntì wa dẹ̀ ní àwọn when I say gọ́ọ̀mẹ̀ntì wa I'm not talking to those tó wà administration but right from the word inception go níjọba ò ti lóòótọ́. sórí ya sòtọrọ mi tọrọ de ibi tí wọ́n máa dàgbàsókè òtítọ́ sísọ wọn á kọ́kọ́ dìmọ̀ ẹ bí ọ̀pákú tẹ̀lé wọn. Nigeria government ò ṣetán gbogbo táwọn lẹ́gbìmọ̀ asòfin sọ yẹ tí mò ń yàn pé kudos to the step wàhálà mo fi cross fún pé kí wọ́n kó lọ ṣe àyẹ̀wò lẹ́gbìmọ̀ asòfin kì í sàwọn aláàkọ́ sọ bẹ́ẹ̀ former president Jonathan sọ bẹ́ẹ̀ kò jẹ́ nǹkan tuntun mo ní ìjẹta wọ́n arrest man kan ní around Taraba or Zamfara north sani tó náà ń jẹ́wọ́ pé military officer ló ń kó weapon fóun kó o lọ máa tà á ó lóun sì rí èrè burúkú mbẹ̀ ó lóun ò rò pé ọwọ́ bá ń bí eléyìí torí pé òun ti rí owó tí èsì kékeré níbi ìgbésùmọ̀mí àwọn tó wà ní tí wọ́n wà ní terrorism industry ó ti kú ní míákíní ó ti di industry profession àwọn kan ní báyìí ìgbésùmọ̀mí tó ń sọ yẹ wọ́n rí owó ń bẹ̀ international body international organization terrorist international organization wọ́n finance Tinubu àwọn tó wà ní ẹ̀ka ètò ààbò ok wọ́n ti infiltrate wọn wọ́n ti wà ní wọn lọ wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti wo financial institution wa àwọn bureau change wọ́n wà lẹ́yìn terrorism gbogbo ilé ìgbìmọ̀ asòfin sọ yẹ àti ẹ̀ka aláṣẹ ni o ẹ̀ka asòfin ni o ẹ̀ka ìdájọ́ wọn gan ọwọ́ wọn mọ́ nínú ìgbésùmọ̀mí àwọn kò lè àkọ́tà ọkọ̀ sọ go and check there are ample evidences more than enough evidences tá a lè mọ roll out láàárọ̀ yìí tó fi mọ̀ pé ọ̀rọ̀ orí ahọ́n ni aiding and abetting ó dùn sọ sórí voting peculiar to Nigeria tó bá yẹ pé kí wọ́n kọ òfin sínú òwe òfin tí a dá tí wọ́n kà tí wọ́n gan wọ́n rẹ́rìn pé orí àwọn tó kọ òfin mọ̀ pé gan o ọpọlọ wà lórí wọn gan o wà á bá bẹ́ẹ̀ ok when it come to the implementation kíkà lè mú un lò kó lè máa ṣiṣẹ́ wà lóde bẹ́ẹ̀ in the world lágbàáyé lọ́wọ́ báyìí one of the countries tó ní the books on human rights regime tó dáa jù lọ nípa human rights Nàìjíríà ni tó wà nínú ìwé. lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn. bẹ́ẹ̀ ni inú ìwé tó wà nínú ìwé. what do you mean nínú ìwé. inú ìwé ló ń gbé kò ṣiṣẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn wọn Nàìjíríà. ẹ̀tọ́ ọmọnìyàn wà. ẹ̀tọ́ ọmọnìyàn ti kó ohun tó ti lọ sí tipẹ́tipẹ́. now
kì í ṣe pé bóyá mi ò ń run away from government. Okay. I am not authoritatively saying this ṣùgbọ́n mo kàn I want to dwell on the inventory of what I have, the experiences that I have garnered over the years regarding some things. And I am not an apostle pé Mr. President should win the second time either under compulsion. Mo kàn fẹ́ wo nǹkan kan látàngù kan ni. Tí President Bola Ahmed Tinubu bá wọlé second time, ó ṣeé ṣe kí political environment in Nigeria change. Èrò bá mọ̀ bá structure yìí lọ mọ́. Ìrọ́pọ̀ nu structure tá ń lò lọ́wọ́ yìí gán gbogbo alájọ mọ̀. Ṣùgbọ́n bàbá yẹn wọ́n ná sọ̀rọ̀ kan mi ìka o mi ìdẹ̀gbọ́ o àmì mo gbọ́ ni mi ìka o ìdẹ̀gbọ́ síbẹ̀ngbà wọn náà sọ o. Wọ́n ní the mistake that Awolowo made and Abiola àwọn commit the same mistake. Ọ̀rọ̀ yẹn wà lóbẹ̀ gan o. Mo tún nígbà tí mo rí tẹ́nìkan ṣe mo tún ronú lé lórí èmi I ponder over things so much thoughtfully mo tún tún kà mo pé ọkùnrin mọ nǹkan tó ń sọ o. Mistake tí bàbá ẹ ṣe Awolowo Abiola ló bẹ̀rẹ̀ orúkọ wọn you understand ṣùgbọ́n ìgbà táwọn bẹ̀rẹ̀ tí ló bẹ̀rẹ̀ orúkọ tiwọn o. bẹ̀rẹ̀ tiwọn náà. Ló bẹ̀rẹ̀ tiwọn náà God bless mo tún lọ èmi ò bọ̀ sọ pé sọ́ọ̀nù ńlá ló pé Abiola Awolowo sọ pé sọ́ọ̀nù ìmọ̀ méjèèjì nu Tinubu ibi tẹ́mi lọ bọ̀ I like you nínú ọkọ̀ wọn náà ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ arákùnrin yìí ò ní ṣe mistake yẹn pé tó fi lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ mo wá ronú lórí ọ̀rọ̀ yẹn lára bí tí mo ti ń ronú ni mo ti ń jọ̀tí àwọn nǹkan kan dáhùn pé a lè bá structure yìí lọ mọ́ bá a ṣe ń bá a lọ yìí ìdí òwò àṣẹlẹ̀ that I don't know I may not be able to define it but that we continue in this structure mi ò sure torí irọ́ orí irọ́ ni Nàìjíríà wà orí irọ́ ni o orí irọ́ la mọ ilé Nàìjíríà sí. Gbogbo nǹkan tí ń jẹ́ Nàìjíríà òfútù fẹ́tẹ̀ láti bìgínì ni Awólọ́wọ̀ ò pé bẹ́ẹ̀ yẹn o àwọn kan lòyìnbó kan ni wọ́n ní a mere geographical expression nígbà wọn pè mí so ti yọ sí a kàn fi máàpù ṣàlàyé Nàìjíríà ni but in the content gangan àmọ̀pẹ̀rọ̀ Nàìjíríà o so ó pọ̀ ilẹ̀ mi ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ pé wà ní irọ́ I don't understand. Orí irọ́ ni culturally àwà lórí irọ́. àṣà o. Ìkan tó ń ṣe ní north níjọ́ òní mi mọ̀ bóyá ọ wà lórí here bóyá òwò lọ anchor program jọ yẹn tí mo fi sọ wípé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí táwọn kan gbé jáde tá sọ wípé abẹ́ Ọbásanjọ́ ló ti bẹ̀rẹ̀ tí mo fi ní láíláí pé ṣé chairman ni mo ní láí pé mi lè gbà láyé pé kò bẹ̀rẹ̀ lábẹ́ Ọbásanjọ́. sọ bẹ́ẹ̀ lóòótọ́ lọ́jọ́ yẹn. inú mi dùn pọ̀ rántí. mo wá jókòó ẹnìkan sẹ́ndì píìsì kan sí mi lórí WhatsApp mo wá jókòó síbi kan it took me time mo wá jókòó mo ka kíní yẹn dáadáa òun náà kọlù is a call story ó wá sẹ́ndẹ̀ sí mi mo wá ka kíní yẹn gan mo farabalẹ̀ ka mo wá reason pẹ̀lú ẹnìyẹn ńgbà tó sọ pé reason yẹn tí wọ́n fi sọ pé bẹ̀rẹ̀ lọ under Ọbásanjọ́ ṣé rí bàtà bẹ̀rẹ̀ Sharia ní north ní Samfara nígbà yẹn sọ pé later àwọn 12 state padà adopt Sharia yẹn ní arákùnrin tó dárúkọ yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ káwọn 11 other states tó wá adopt Sharia ní Ọbásanjọ́ sọ pé political Sharia that was the time are you getting me tí ẹni yẹn sọ pé wọ́n breed the terrorism tọ́básanjọ́ sọ̀rọ̀ ibi tó ti wọlé nu but the word sọ pé jí tèmi fi yarí jọ ẹni pé Boko Haram lọ́ndà Ọbásanjọ́ kẹ̀ is a ruthless person by now a ti jẹ wọ́n tán so ẹni yẹn wá gbé láti bẹ̀ fún mi the story is still here bọ́ọ̀ni yẹn ṣe ṣàlàyé mo wá kà á mo jọ́ tiẹ̀ dá and now I meditated so much on that láti rò pé okay láwọn nǹkan tó sọ àwọn fact wà ń bẹ̀ now culture tiwọn lóun yàtọ̀ sí ọ̀dọ̀ tiwa ń bì láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ gan kò yẹ kán so wá pọ̀ ní 1914 you understand me ilé mi lérò pé arákùnrin yìí tó dákẹ́ tó wà gbádá yìí bàbá Tinubu yìí tó ń sáré ó mọ ìdí tó ṣe ń sáré ọ̀rọ̀ second term èmi gbàgbọ́ mo kàn ń ìfọwọ́gbáyà o mo kàn ń sọ ni o because ẹ lè trust olóṣèlú tán o tó lóṣèlú bá lè sọ fún mi pé ẹ káàsán orú làwà yẹn o now alemọ́lẹ̀mọ́ bá federal structure yìí lọ mọ́ kó sì pé structure táwọn èèyàn ń pariwo níjọ́hún
tí Confab 2014 gan sọ ipe lórí ọ̀rọ̀ regionalism ó lè ṣe bẹ́ẹ̀ la máa padà lọ o kì í ṣe pa àjẹun ṣùgbọ́n kọlọ́mọdọ́mù yẹ gbé kì í tún ṣe toyota tó Israel o ìyẹn rebellion tó ní o but there is a way tá a fi lè kọ́ nǹkan tá a fẹ́ jáde tí ó reflect ìtí Nàìjíríà sì gangan fẹ́ ṣùgbọ́n lè ta jókòó lé lórí irú ni o kò sí nǹkan àmọ́ ẹ̀rín ìjọba ẹ̀wẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ̀ ni gbogbo ilé ìtajà ń lò lọ gbogbo alámòótọ́ but ta ni ó sì iwájú tí ó sòótọ́ Chibonage bóyá 1998 ni or 99 gbà tí wọ́n kúrò ní prison tí wọ́n ń meet káàkiri lórí ọ̀rọ̀ political kìíní gbà yẹn he said something ipe tó bá ṣe pé báwọn èèyàn bá ṣe fẹ́ wọn bá fẹ́ wọ́n ní then to your tent o Israel you understand pé kí ikú ṣe dandan ká wà pọ̀ baba a lot of nations ti kúrò lábẹ́ ara wọn and they are what they are today Eritrea lè mọ jà tẹ́lẹ̀ wọ́n mi lọ́wọ́ sáti kúrò lọ́dà tóbíà kàtólà gbogbo wọn náà ń lọ káàkiri you understand táwa náà bá dismember kò tí ì lè ṣùgbọ́n dismemberment wa we still want unity but regionalism is the answer. èmi ò ní faramọ́ dismemberment. èmi náà faramọ́ mo sọ pé regionalism is the answer. the only way tèmi mọ̀ ni pé fiscal federalism mo gbàgbọ́ nínú ẹ̀. True fiscal federalism. kí ni ìyẹn túmọ̀ sí. taking for. True fiscal federalism túmọ̀ sí wípé resources ó faramọ́ regionalism but not through the regional resources state òun kálukú local government kálukú kí kálukú mójútó. ọrọ̀ ajé wọn. bẹ́ẹ̀ni. àwọn àlùmọ́nì wọn. òun ni wọ́n ń lò ní ọ̀rọ̀ wọn òun ni wọ́n ń lò ní US. that is still part of regionalism. True fiscal federalism is still part of regionalism. ó lè ní advocate fún. now so ebi ò rí country kan lágbàáyé rí tí wọ́n lo penal code ní north tí wọ́n lo criminal code ní south. ìsìtá tí ń yàtọ̀ nìyẹn. now and the problem can be traced back so that wọ́n the British ìgbà tí wọ́n dé wọ́n fi penal code wọ́n fi ń bá wọn northern ṣe papọ̀ for their own convenience economic exploitation tẹ́bi máa ń pè nìyẹn torí èrè òṣèlú tiwọn wọ́n bá lọ lùgá ìṣèpàdé okay I don't even like to call law lugard federal lugard ìṣèpàdé wípé sọ́ọ̀tà bíi fún wa lugard ni representative or like an ambassador to Royal Niger Company ó ta Nàìjíríà tágbó Nàìjíríà ó tà fún British ni iye owó tó tà fún British ó wà record ó ní àwọn àbáwọlọ pé it's a mere geographical expression okay ọ̀tà ni ó fi ṣokòwò ní ìpèsè fẹ́ rà á wọ́n sì jọ negotiate ìgbà táwọn yẹn lọ tán tó kó àwa nìkan náà under the same fraud làwọn tó gba bátì lọ́wọ́ àwọn British náà ń tẹ̀lé ọ̀pá tí wọ́n gbà lọ́wọ́ ọ̀pá jìbìtì yẹn náà ń tẹ̀lé àwọn náà jókòó bí other African country pé ẹja túlù ìtò orí fraud yẹn ó ní late Muhammadu Buhari ló fi ń bá àwọn bandit wọn kó sí káàdì ló sọ̀rọ̀ pé àwa Fúlàní ni wọ́n fa Nàìjíríà rẹ̀ lọ́wọ́ and they still proud of it today. It was former president Mahajo ló kọ́ sọ wọn pé never I see you again kẹ́ẹ̀kọ́ born to rule sára plate ní báyìí mọ́ àmọ́ náà tí wọ́n kọ́ ń gbà kan born to rule Niger state wọ́n kọ́ born to rule wọ́n ní change it gbọ́dọ̀ kọ́kọ́ born to rule mọ́. The point is this the world called Nigerians okay ṣetán láti tẹ̀lé òdodo mere geographical expression that was a statement in 1947 tí a bá sọ now lórí issue time issue insecurity wípé wọ́n ní pé kó máa pa àwọn tí ó bá jí pa jẹ ajé ìjínigbé bá sí mọ́ lórí fine and good mo ní ó ti di industry táwọn èèyàn make ṣe multi-billion dollars industry àmọ́ tó bá fẹ́ lọ kó lọ fast check ẹ̀ báyìí multi-billion dollars industry in terrorism in the world and any tí wọ́n ti industry báyìí àmọ́ tó bí ìgbà tí wọ́n ṣe slave trade ayé ìgbà yẹn ni àmọ́ tó rí ọ̀rọ̀ wọn kó jọ through slave trade wọn ẹ bá gbàdúrà kí slave trade ó ṣubú láíláí oh yes èyíbó kan tiẹ̀ wà tá a tún sí Saudi nígbà yìí tó kó àwọn ẹrú tó kó ọ lọ kó wọn dà sínú òkun torí pé ó fẹ́ gba loan àbọ̀ fẹ́ gba
insurance lọ́wọ́ company ó sì kó àwọn ọmọ odidi ẹrú tó kó ọlọ́dà wọn sínú òkun because of what insurance. At that time church ní US America wọ́n pín sí méjì lórí ọ̀rọ̀ slave trade and slave trade is a crime to humanity. Okay, the same thing also right now terrorism in the multi-billion dollars industry tí àwọn kan pé àwọn ò gbàdúrà kí kó ṣubú láíláí but èmi gbàgbọ́ tá a bá ṣe tán lágbàáyé and Nigeria here terrorism collapse. Today though the only solution is separating the state from religion. Separating the state from religion. Okay. Enforce the law. But when a judge is quoting the Bible to justify an Ambikano case, I know we are completely finished. We are finished completely. Nínú court of law. I don't know, maybe wọ́n allow wọn láti quote Bible kó tó di pé wọ́n máa give judgement or nínú statement wọn. I am not a lawyer. I don't know. They have the right to their statements. Mo mọ̀, but what I'm saying ni pé when you are quoting a section of Bible to justify what you want to do, I don't know, maybe it is allowed in the court. So bí tó yé mi, I want to talk on that. I don't know, maybe you may know that kind of thing. But bí tó yé mi ni pé 1648 ni wọ́n ti separate church àti religion. Ni wọ́n ti separate state ni country àti religion. Ẹ yàtọ̀ àti religion náà ni pé wọ́n ti, it has been separated in 1648 ìgbà tán draw Westphalia Treaty. During that time there was 30 years of war in Europe. Ọgbọ̀n ọdún náà fi jagun, you understand, and that was the time tí kálukú state lọ ń gbà yẹn. Do not forget that under Roman Empire gbogbo wa, but when there was a war at that time, when there was war at that time, Italy ni Spain ni Germany ni France ni kálukú lọ, and when they now went for the treaty in 1648, they now separate religion, you understand, from the state. Òṣèlú kó máa dúró láyé tiẹ̀, ẹ̀sìn kó dúró láyé tiẹ̀, ká má mú wọnú ara torí pé the papacy then wọ́n ní power which are pope wọ́n ní power wọ́n dẹ̀ lè kò sí ní tọ́wọ́ bọ̀, you understand. Ìtẹ́ni náà dẹ̀ sọ mo agree pẹ̀lú ẹ pé let's separate politics and religion, and that is the issue tí mo sọ pé àwọn èèyàn fi sọ pé Ọbásanjọ́ gangan ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti breed the terrorism through di pé àwọn afẹ́ ṣe lè afẹ́ ṣe sharia àwọn afẹ́ ṣe kíni pé ìgbà yẹn lẹ́ẹ̀kọ́ ti lo constitution Nigeria pé secular state ní Nigeria, no religion, no superb. Therefore èmi ti bá ti já lónìí pé òun ni mo fẹ́ máa bọ̀, you can't question me, you understand. There was an argument sometimes ago Mozambique nígbà kan Dr. Nnamdi Azikiwe kó tó kú ó ti kọ epitaph ẹ̀ sílẹ̀, ìkíní ọ̀rọ̀ tó máa ń kọ síbi burial ground yẹn ó ti kọ tiẹ̀ sílẹ̀. Wọ́n wá lọ Taiso Larin, àwọn press wá lọ bá Taiso Larin pé come, what will you have written pé nǹkan báyìí o tó bá kú o kán bọ́ gbé sí ibi ìbòjì rẹ o, ó ní ìbòjì wo tó bá wù yín ẹ̀bẹ̀ rí òun, tó bá wù yín ẹ̀mọ́ gba tó òun bá fẹ́ pa yín dísẹ́dọ̀ wọ́n ìgbà kan tí àtọ́níkan dá sí ìdísílẹ̀ káwọn ọmọ lè mọ eré egun yẹn lò nínú láàbù tọ́ba àwọn tó fún wọn fẹ́ lọ ṣe medicine. Yeah, he said it, ìpè lè dá kíní káwọn ọmọ fi ń kọ̀wé, you understand. But Dr. Nnamdi Azikiwe òun ti kọ́ tiẹ̀ sílẹ̀ pé here lies the body of Dr. Nnamdi Azikiwe, popularly known as Zik of Africa. Ó dẹ̀ kan tó fẹ́ síbẹ̀ pé kó gbé sílẹ̀, and there was this kind of contention pé come so yẹ kéèyàn kọ́ níjọ́ yẹn bí mo sọ ẹgbà tíjà máa sọ mo sọ èmi support nǹkan tí Zik sọ. You don't tell me whom I am, I will tell you whom I am. You understand. Ìwọ kọ́ lọ́mọ ṣàpèjúwe ayé mi máa sọ bí mo ṣe jẹ́ ló jẹ́ kí Zik kọ́ ẹni tó dẹ̀ ní kí wọ́n rán kẹ́míkà sí ńlá kí wọ́n fi ń kọ̀wé tó pé kí ọba ti kú ẹ pé ká rán kẹ́míkà sí ńlá káwọn ọmọ lè rí lò ní láàbù. Ó mọ nǹkan tó ń sọ kálukú tó ní guiding philosophy ẹ̀. So ẹ má jẹ́ àmú èèpọ̀ mọ́ bí kí kálukú ẹ jẹ́ à separate. You understand. Èyí tẹ́ dún díẹ̀ sí. That word separates religion from state. From the state. Mi rò pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ kì í ṣe ìgbà àkọ́kọ́ rẹ̀. No, ó ti wà tipẹ́ ṣùgbọ́n àfọ́lò rẹ̀ kí ló dé fi ń sọ fún wa ní irú táìmì pé káwa separate
ṣé àmú state mọ̀ religion tẹ̀lé ni. a ti mú wọn báyìí ayé a ti mú mọ́ máa fún ọ lé example a ti mú mọ́ ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnìkan déédéé jíde sí ọ̀ní pé báyìí ní ká ṣe ṣe you don't convince me about your religion leave me alone let me do what mo sọ mo tó bá wù mo lè pín bá ní jí láàárọ̀ pé okay Fẹ́mi Babalá lórúkọ mi máa jẹun. So Akomi Femi, the question is that who is practicing religion, who is practicing politics, are they not existing together in a single society? Good. Good. Àwọn wo ló ń ṣòṣèlú, àwọn wo ló ń ṣẹ̀dá. Ìtẹ́nìyẹn béèrè okay you want to mo fẹ́ dáhùn tẹ́nìyẹn béèrè. We have secular courts pèsè méjì and we have religious courts. Now thirdly ni pé judge also they are entitled to their personal opinion. Eyan ni wọ́n and they can refer they have the liberty. Okay, a judge but not only can use religious quotation not as an authority. Okay, they fit express your opinion on some issue. Okay, but ní secular courts like High Court, Supreme Court, Federal High Court, no judge can quote religious profession as legal authority. Good. No judge can anybody quote me. Ní secular court o, no judge can quote religious profession come and see the book of 1 Timothy or the as a legal authority. Okay, fẹ́ pé ìtàdájọ́ yẹn sọ níjọ́ yẹn láti quote Bible. As legal authority ó wrong nìyẹn. As legal authority. Ó wrong nìyẹn. As legal authority kò lè mọ refer sí religious kini as legal authority. But statement ni kò ṣe torí ẹ̀ ló fi dájọ́ tó dá o. No ẹ ó sọ ọmọ sí wọn pé kò yẹ kó sọ refer as authority. Ìyẹn lọ́ba ẹni tó sọ̀rọ̀. Now mọ̀mọ́ now secondly ni but in a religious court nǹkan táwọn ń lò nìyẹn as an authority ó difference ra wọn. Now ibi tí Justice Omotosho ti sọ̀rọ̀ I believe it's a secular court kì í ṣe religious court. Secular court náà ni secular court ni tó bá pẹ́ secular court ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n make statement yẹ okay everybody in secular court have a right to freedom of religion lé o gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀sìn tó ń ṣe kó reflect no profession ẹ as a judge o ní tó máa gbé case tó bá relate mọ́ faith àwọn ẹ̀sìn kan wá ẹni tí ò bá wọn ṣẹ̀sìn yẹn o ní wọ́n á ní kó preside lórí case yẹn kí element of biasness kó mọ̀ fàfara hàn nínú ọ̀rọ̀ ẹ̀ because ó lè mọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ń refer sí profession nínú ìwé ẹ̀sìn because ẹ̀sìn yẹn ti wà nínú subconscious mind yẹ kìí pé wà intentional wọ́n wá lọ wé ní tẹ́ pé á kàn wà neutral tá lè balance the story papọ̀. Now should we separate state from religious? Ó dáa gan ni but constitution wọn gangan there is religious element in our constitution. Let's call the spade a spade and it's not now ẹjẹ agbọrada o it's not now it can be dated by the pre-colonial day in the north far north làwọn ti ń lo religious profession láti fi ṣe ìṣàkóso ayé wọn lọ́hùn before the British even came. Therefore nobody can blame the north pé wọ́n ń lò because the sultanate the emirates okay they are political head at the same time religious head. Wọ́n ní agbára òṣèlú wọ́n tún ní agbára ẹ̀sìn they combine the two together. Òun ló fi ràn àwọn British lọ́rùn láti control wọn through indirect rules. Religious element tí wọ́n ti wà before the colonial time and wọn ò sì lè drop ẹ̀ but the only aspect wọ́n lò ní pé wọ́n lè fún civil aspect pé kí wọ́n má lo criminal aspect religion wọn the criminal aspect is blasphemy and other thing but civil aspect wọ́n fi regulate marriage registry bá a ṣe ń pín ogún I don't know me bí I want me to clear civil aspect wọ́n fi regulate the criminal aspect wọ́n ní kí wọ́n má lò but along the way àwọn extremists lọ́n yẹ wọ́n bẹ̀rẹ̀ sí introduce the criminal aspect or civil aspect bí wọ́n pín sí méjì we have civil aspect we have criminal aspect but nínú constitution wa constitution Nigeria tó allow sharia it only tolerate the civil aspects family inheritance using sharia all these things wọ́n lò
but the criminal aspect ibẹ̀ ni wọ́n condemn òun ni kò sọ̀rọ̀ gbà wọlé. That is the point. àwọn state kan wà. When I refer to state, I'm not talking of state within the federation. I'm talking of state as a country. tó ṣe pé wọ́n allow religion kó permeate politics wọn. Because báwọn ṣe fi sílẹ̀, and I will cite 2 examples. For example now, ẹnìkan sọ mi pé ìyàtọ̀ wà láàrin Islamic state àti Muslim state. Ó dẹ̀ fún mi ní reason mo lọ́wọ́ bẹ́ẹ̀. Number 2 is this. Canada, as an example, is known to be Christian nation. Yeah. So that whatever they are doing, if jọba sọ pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe, within their own belief ni wọ́n operate. If you get to any of the United Arab Emirates, àwọn countries tó wà ń bẹ̀ yẹn sìn, Middle East, they will tell you that this is the way we operate our things. Wọ́n allow religion. In Nigeria, àwa ò lè ṣe heterogeneous society ìlàwọ̀ ti bára wa. Now ọba lọ́dọ̀ wa níbí, they are both religious leader and then political leader. The only difference tó wà láàrin àwọn ọba lọ́dọ̀ tí wọ́n bí àti tọ̀dọ̀ wọn lọ́hùn ni wípé like Ọmọlólú sọ sí pé ìgbà táwọn òyìnbó yẹn dé caliphate system tán lò sultanate and caliphate system tán lò wọ́n ráàyè fi yẹn wọlé síbẹ̀ wọ́n fi wọlé ń bí náà but difference tó wà bẹ́ẹ̀ ni pé you cannot question the authority of the caliphate níbí wọ́n máa question ọba níbí wọ́n question no matter bí ọba ṣe wá sọ pé ọba kábíyèsí bó ṣe kẹ́yìn náà wúwà lélẹ̀ tẹ́ bá dẹ̀ fail láti comply wọ́n ń ṣígbá fọba so kò sí total authority lọ́dọ̀ ọba níbí ìyẹn ò jẹ́ ká fi wọlé therefore look at what is look at what was operating and still operating over there and look at ọ̀dọ̀ wambi wọ́n yàtọ̀ síra wọn ìdí tó ṣe pé ẹni tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan when we are talking about. this particular topic wide gan. bẹ́ẹ̀ni. another reason èèyàn kan ní why then do they allow them swear oath by Bible, Quran or whatever religion they practice. yẹn ló simple jù they will ask you which of the religion do you believe. ẹ̀sìn tèmi lélẹ̀ ń gbélé ẹ̀sìn tiẹ̀ lélẹ̀ ń gbélé that is ìyẹn ló fà you understand belief wo lọ ní. ṣé religion wà kọ́ nù nínú society. ìdínú tàbí ní ká yọkú pàpẹ́ ní tàbí ní ká yọkúrò nìyẹn máa fọ lẹ́yìn tàbí ní ẹ yọkúrò nìyẹn except for the part that ẹ̀yin tẹ́ except because irọ́ la fẹ́ pa níbí that is what you are saying pé separate it religion from state ẹ yọkúrò nù ara kò mú.